Olúwatóyìn Àkàlà lórúkọ tèmi ń jẹ́. Nílùú Èkó lèmi ti wá. Mo dẹ̀ ní gbogbo àwọn àbúrò lÉkòó, mo láwọn ẹ̀gbọ́n náà lÉkòó tí gbogbo wa jọ wà níbà ilé nítorí bàbá tó fokú òdí ẹ̀ bí wa òun ló kú lénìí tá wá ṣe ọjọ́ mẹ́jọ ẹ̀ lénìí. Bàbá jẹ́ èèyàn tó dáa tó dẹ̀ fẹ́ràn ọmọ. Ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ púpọ̀, kò dẹ̀ fọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ ṣeré. Ṣó ti yé yín? Èèyàn tó dáa ni bàbá wa, èèyàn tó dáa ni tó dẹ̀ kí ẹ̀ fún àwọn ọmọ tó bí. Tó jẹ́ nìyẹn. Wọn kì í ṣe ọmọ bàbá Àkàlà ṣùgbọ́n ẹbí ìyá ti tèmi ni àwọn tó wà pẹ̀lú mi àtàwọn ọ̀rẹ́ mi méjì tó bá mi wá. Gbogbo fámìlì ìyá ti tèmi àwọn lélẹ̀. Àkọ́bí ìyá mi èyí tó wọ léèsì ìwà àti ìgbà yẹn. Àkàlà jẹ́ èèyàn tó dáa tó wà òkè tó kí ẹ̀ fáwọn ọmọ tó jẹ́ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ kò sí bóyá máa sọ̀rọ̀ tó tí ò tiẹ̀ ní rántí àwọn ọmọ ẹ̀ ó máa rántí wa náà ni. Ṣó ti yé? Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó dáa tó kẹ̀ fáwọn ìyàwó tó nífẹ̀ẹ́ ìyàwó tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bí náà kò dẹ̀ kí ń fi ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ ṣeré. Tó jẹ́ nìyẹn. Bàbá Àkàlà ó jẹ́ èèyàn tó dáa sí wa. Ẹ̀gbọ́n ìyàwó làwa jẹ́. Àbúrò ìyàwó tó fẹ́ Àkàlà kankan ni wá ṣùgbọ́n kò mú wa nímú àná. Ó mú wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ni bí ẹbí ẹ̀ ló ṣe mú wa. Bàbá náà dára púpọ̀ lọ́pọ̀lọpọ̀ tó wẹ́bí mọ́ra ó dẹ̀ kó yàn mọ́ra ó kọ́ rẹ̀ mọ́ra. Ọmọ Àkàlà.